mi ò bá Mákindé àti Olúbàdàn jà o, ìdí rèé táwọn kan kò fi rí mi pọ̀ pẹ̀lú gómìnà àti ọba Ládọjà. Aláàfin ló pariwo tantan bẹ́ẹ̀. Aláàfin Ọ̀yọ́ ọba Akeem Ọwọ́adé ti sọ pé irọ́ ńlá ní ìròyìn tó ní ìjà wà láàrin òun àti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́. Aláàfin ní òun ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Ràṣídì Ládọjà àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ọ̀yọ́, Aláàfin Ọwọ́adé ní kò sí èdè àìyedè kankan láàrin òun àti ọba Ládọjà àti Mákindé o. Kábíyèsí náà sọ pé tí nǹkan bá tiẹ̀ wà, àwọn yóò yanjú rẹ̀ láàrin ara àwọn tí ẹnikẹ́ni kò sì ní í gbọ́. Mi ò nídìí kankan láti tako ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ọmọlúàbí ni gómìnà wa. Mo máa lọ bá a sọ̀rọ̀ tí nǹkan bá tiẹ̀ súyọ láti jíròrò lé lórí. Bákan náà mo ní ìbáṣepọ̀ tó dánmọ́rán o pẹ̀lú Olúbàdàn, kò sí èdè àìyedè kankan láàrin wa. Aláàfin Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Ọba Ọwọ́adé ní àwọn oníròyìn orí ayélujára kan tí kò bìkítà ló ń gbé ìròyìn òfegè kiri nípa ìtẹ́ Aláàfin o. Mo nawọ́ sí Olúbàdàn, àmọ́ ó ṣàlàyé fún mi pé òun kò rí ọwọ́ mi o nígbà tó ń sọ̀rọ̀ nípa bí àwọn èèyàn kò ṣe máa rí òun pọ̀ mọ́ Olúbàdàn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìgbà díẹ̀ báyìí. Aláàfin ní òun ní àìlera díẹ̀ òun ló fà á o. Kábíyèsí sọ pé òun yóò máa yọjú síbi gbogbo ètò tó bá yẹ kóun wà níbẹ̀ báyìí. Orí adé náà sọ pé ìṣẹ̀lẹ̀ àìbọ̀wọ̀ pẹ̀lú Olúbàdàn lóde kan tó pa àwọn pọ̀ ló jẹ́ káwọn èèyàn máa gbé ìròyìn òfegè kiri o. Aláàfin Ọwọ́adé ó sọ pé òun kò mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ àti wípé òun àti Olúbàdàn ti parí ọ̀rọ̀ náà báyìí o. Mo nawọ́ sí Olúbàdàn lóòótọ́, àmọ́ kò gba ọwọ́ mi. Ó sì padà ṣàlàyé fún mi pé òun kò rí ọwọ́ mi ni o. A ti jọ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà náà, mi ò fi ṣe ìbínú rárá o. Aláàfin ló sọ bẹ́ẹ̀. Aláàfin ní òun yóò tẹ̀síwájú láti máa wá àlàáfíà, ìṣọ̀kan àti ìdàgbàsókè àwùjọ o. Nígbà tó rọ àwọn èèyàn láti kọ etí ikún sí àhesọ ọ̀rọ̀ táwọn kan ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.